anything to nje fuji odaju aye ati torun lo po ju ni won de fe loyan debi pe won fe ka won to niyan ko jere yen awon manager gan ti won ko re won manager to je pe ko se to le lu omele ko se ni to le lu sekere awon eyan tun wa duro won tu awon eyan tun gbera won le wa lori mo lo ba lati ki so mo de debe se lo bere ti won mi sile so won mi si ya won mi si baba ngbe lere te ba wonu ogba lere te n ba moto bi mewa te n ba moto bi medogun ti eyin te wa jo nsise to je pe elomi ile face man face you lo ngbe ko si pe bi won ba le omo mi ni omo elomi omo teni e bi ni school ati rowo school yen so o di wahala opolopo awon ta nso yi emi mo fowo ara mi mu won wa sinu bandi lawon to tun dojo ogun ko mi idajo to ma gbe kale ni pe ti won ba ti raso mi lorun mi won mi so pe won na mi won de ya gbo aso e mo mi lara baja ba nsabe ku o ye kekun na nsaba aja mi so mo koko Oruko mi ni Ayankunle Isola Olabode omo Ayanlowo mo bere ise ilu lilu ati gba ti mo ti wa lomo odun meta ni ilu Adu-Awaye so be na ni ni iseyin to je ilu mama to bi mi lomo ni Atake Adabo ile agboro ode mi sey mo de ojo Alhaji Wasiu Ayinde so ojo nla lojo yen se o pe nkan ti won ba mo se bayi o ma dabi don so ni igba ta ma pade so long story ni sugbon nkan ti won ba ti mo yan da was a day to je pe won lere nibi kan so ibi ton lere yen emi se kuro ni mo se kuro ni church kan ti mo nlu fun eni kan to wa jo to je pe eni e like mi gan eni e wa ba wa so in the play so wa npe ni eni baba loko la ma npe ni so eni e lo wa so o je si mo si gan o je to emi na de je si mo si yen inside the ALASO latu yen ni mo si so awon to ba gbo kini yen to ba de je omo mo si won a ti mo adugbo ti mo n daruko yen ni mo si ALASO latu street so man ti mo lo n ba Wasiu Ayinde play yen so o n play sekere baba loko la n pe ni so boya yen lo ti wa soro mi fun Alhaji Wasiu Ayinde pe omo kan de n be gbo before that time gbogbo àwọn tí mo ń bá ṣeré tí mo ń sọ ìyáàlú ni mo máa ń play lẹ́yìn wọn so pọ òun ló sá mo rò pé òun ló padà ṣàlàyé ọ̀rọ̀ yẹn fún Alhaji Wasiu Ayinde pé òun dẹ̀ ni brother kan o pé bákan tó kọ́ ni sórí ṣọ̀ṣà ẹni ẹ ló wá sọ fún mi níjọ́ náà pé ó dà pa àwọn ní eré ní mo ṣáàdì fàdé yìí ṣáàdì fàdé ṣáàdì pango ṣáàjà so mo lo attend the ere won yen so ibi ere yen ni mo de mi kan lo joko si bi kan so later wo pe mi
emi ko on a good day mi o focus si pe boya mo le sise nijo yen emi ko lo ni lo pe boya mo lo woro ni so ibi ta wa duro si ta ti woro yen mo ko ri pe Alhaji Wasiu Ayinde kan lowo lo kan ni pe a po ta duro mo ko ri pe lowo si mi pe lagbaja ma bo so mo wa wonder pe a pe ki lo sele so mo sa gori stage yen igba ti ma gori stage mi wa awon incident kan sele lori stage ni jo yen debi pe wahala e fe lagbara ji ibe lemi gan tin wo pe a si o se oju ogun ni ibi ti mo fe wa so won le enikan bo sile eni en play omele apala so igba ton le niyan bo le so won pe mi pe kin gori stage yen bo gbe mi temi ma gori stage awon ro pe boya omele ti eni en gbe kale to ro mele leni en play pe boya ohun ni ma gbe so eni ton le bo le yi won le nikan bo sile bo eni won le bo le yen mo ro pe kokon lo waye nijo yen so leni en fi bo sile bo gba ti won ma pe mi gori stage awon ro pe boya omele leni yen lu boya omele eni ma gbe so mo se gbe apala niyen so apala yen la n pe ni gogo so ilu yen lele ilu yen lemi gbe nijo na lo so agbelu yen so mo sam emo ibi ti won ise ise de ti o ti mo bawo ni irin ajo yen se fe ri papa julo lori ise ta se yen eyan gbodo farabalẹ wo to ba mo to ba pure ni professional o kan le wole ko kan ma rin e pe baba ni baba je e ba takiti carefully so o lati study ise ti won se yen dada o le mo bi to fe duro si so mo try lati ma play rhythms yen ni pe bi ke o ma back awon to ti mo ba nibe to won lu bi awon olupeeri awon arumasodun ati bebe lo so along the line edemo bi mo se de tori ise wa yi o lagbara die ta je so nkan mi so ba se back ni yen lo lojo yen mo ro pe ara awon ta jo ise awon ti fun engineer lo pe boya ilu yen disturb awo so won ti lo lo volume microphone temi yen won be engineer en soro so igba ti mo sagbe le to ga yen wa wo pe yen Alhaji Wasiu Ayinde tori pe ah ki lo nsele so o lo si di mixer yen lati lo wo pa ki lo de abi volume yen ko to ni so o lo si be o lo fa volume yen soke by the time to ma go stage pe ise n lo lowo o tun sakesi pe kini yen tun ti wale so keta to ma lo o wa sami ibi to gbe volume yen si so bo ye sami yen igba to ma go stage pada o ri pe lo yen tun ti wale so igba to ma pada si di mixer yen iyen bi ti awon engineer joko si so engineer yen lo mo nkan to ju ohun ri nijo yen lori nkan to se yen so eleyi fi yi wa pe ko si bi te dade laye especially eyan to ba ti je bi omo ologo tabi won ti rogo ninu aye eniyan ogun o le alatako le se ko ma se kini ko ma yoju so challenges mo koko ri lojo ti mo koko debe mi bo adupe fọlọrun ba ọlọrun gbogbo nijo e tori pe keyan pe yan sise ko dabi pe ko debi ise ko se bi won se fe so ọlọrun doju ti mi nijo e debi pe mo se nkan yen inu eni to je Alhaji Wasiu Ayinde na inu edun nijo e pe won se royan mo yi be lori on a good day emi o mo bi mo se get information nipa mi o to fi di pe
mo bere ise ojo ti mo de be na mo bere ise so e se olot adoju kopo yoba ma so pe oju to ba ri bi ti o fo re lo nbo wa ri ope kan ti mo ko nju lojo ni oju pe oju ti ri challenges yen po gbo pe pe e mo ibi eyan ba ti wa t'olorun de se eyan to ti eyan je omo ologun ogun o le se ko ma yoju ogun yen po laarin awon ti ajo nsise e mo elomi a ma wo pe sohun nikan ni sohun nikan lo wa nbe ni tori pe ebun ti olorun ba fun mi ebun to je pe ebun nla ori ofe olorun ba ni mo ri gba sugbon bebun yen bi ogun yen se yoju awon alatako po ebi pe emi ti mo n ba yin soro emi lo ye ko ma pe ni eni olorun pa ti omi so ogun yen po mo tun jagun yen di mo se n ba yin soro tori most awon people te jo ri abi te ri wa ta jo ise opolopo lo wo pe sohun nikan be kede re mi ko ni mo dara mi o sugbon amoran ti mi o ba gba oju pe si mo ta fe gba nbe owe Yoruba kan o ni ise bo ni si ogun ba se pa waye ri laari te ba ri be eni e se nika e je ka ma ranti pe e mo iranlowo te le ri latara eni te se nika yi sugbon te ba le fe ba ye ja be fe se ba ko pelu te ba se nkan yen o le je pe iranlowo ti yin na owo eni te fe se nka yen lo wa so to call the solution imoran ni pe ko si nkankan ti o fe gba nbe ati pe koko oro be ni pe idojuko yen po sugbon bi ogun yen bo se wa lotun to wa losin olorun o je ki ri ogun ti to bori mi so ko ni se ko ma waye o waye sugbon tori nkan to sele si opolopo ninu awon eyan wa ta jo ba Alhaji Wasiu Ayinde sise ogun nkan ti awon ri o to todo temi to de fi gbe mi mi to fi nku sugbon nu alaye to nsoro le so emi wa nu alaye yen so ope ti mo n du fo lorun bayi so ba ri yen se ri at least ile ise ti on ba wa fun odun 22 won lo lowo teyan ba rin ti o ba yo ti on ba fi sile ebi o ni pa yo awon atunse kan wa to ye ko wa ninu ile ise yen sugbon ko si gege bi pe bi ile ise ba wa ti o ba seto aisi eto yen ohun ni lo n fa wahala especially o n sodo Alhaji Wasiu Ayinde nikan gbogbo ere to n je fuji lati bere pepe won o ni eto o dabi pe everybody to n sise fun won yen won ri awon eniyan bi eru bi eni o waye wa seru so bo n segun won de wa ro pe awon eniyan naa won niyawo nle won lomo nle tori oju ti awon araata ti won fi n wo wa ko ri be o sugbon asadupe lorun olohun pe emi o Ayankunle ọmọ Ayanlowo emi rowo lu temi emi fi se nkan tori ngba mi yoruba won ma n powe kan won a ni eni atiran mo won ni ko gbodo dake o won ni to ba se be won ni yoo jebi idi itumo owe ti mo pa yen ni pe ti nkan kan ba n boya won menikan lo won mo dewaju adajo adajo wa n ka ẹsun si ẹni yẹn ni lẹsẹ pe iwọ lagbaja agbọpọ o se bayi won lo se bayi o wa dake owo oran so adajo gbe idajo kalẹ pe ok idajo ohun leleyi o iwọ lagbaja bayi lori ẹsun ta kalẹ yi ti o de ri nkankan so awọn fẹni ẹsẹ wọn o gbere won wa gbe sinu black maria won n gbe lọ sẹwọn so ìgbà tó wá débi tí wọn máa jájù sí ó wá ń sọ fún wọn níbẹ̀ yẹn pé ẹ dẹ̀ máa wò ó
gbogbo nkan bi won de se fun ohun yen o won paro mo won ni o so kilode ti o soro ni ibi ton ti se daju eyen so koko oro mi ni pe awo fuji te ri yen won ni eto kan pe mo ti se eni yi to ile ise ti mo wa fun odun 22 teni yen o de le wo pe bo te je keke gba bo je okada gba temi de wish pe mo ti se kini gbogbo e ti mo so fun yen mo ti ju be lo mo kon fi soro ni ko si nkankan bo eyin o le ma lo mi pelu ogo mi eyin o le ma lo mi pelu ebun ti mo gbe waye ti mo de mo pe mo ti se lot ninu ise ile ise yen mo ti gbo ogo ile ise yen ga mo ti se won oba o to lohun ba ran mi sugbon ke eyan ma le boju weyin ko wo mi pe ah eni o to si nkan bayi niti le nto Olorun Olorun sogo e fun mi o ore nla nla Olorun se fun mi emi ti mo joko ti mo so ninu eni to Olorun sore fun ninu awon to lulu emi na je kan nu sugbon o sa atara eni ta so yi temi le believe pe ya benu ba je oju ati iwo to ri pe eyan nsegbe laruge ise e bo na ba boju eyin to ba tun le aye eniyan se ko ti buruju so igba ti mo de try lati salaye bo eniyan ko ready ati gbo tenu mi mo se wo pe pending the time boya to ba ma gbo ohun ti mo nso possibility wa pe atunse le wa bo ti o ba ti si atunse yen onikaluku se kini ojoruko baba so ile aye o pare enikan to je bi general manager o ti pe mi after ta jaja yen to ojo ti won won lo pa awon Fulani wo inu church kan lo ni owo won won lo pa awon eyan ninu church ojo yen lo ro sele kilo de fa oju pe oro o se uniform ko se uniform iyan awon aso ta ma wo yen so e mo gege bi awon alatako to wa ninu band ti mo so yi awon lo lo report mi pe aso mi ni mo ma wo so instead ko ga ye de wa bi mi pe to ngbo lagbaja kilo de to wo so mi kin de se kini kin salaye ara mi so the next thing to ga ye ma so ni pe ti won ba ti ri aso mi lorun mi atasiko yi lo ti mo ba ti wo aso mi to ti yato si aso ta won boss yen wo ojo yen ko mi so pe everybody ko dawo jo le mi lori ko na mi ko de mi so pe gba aso yen o won ya mo mi lorun mo wa nta ti pe oga yen jo pe alaye boro aso se ri lele odo dakina le mi n pa aso temi si mo de so fun won pe eni aso te ba fe wo eyin e ma update mi iyen pe e ma salaye fun mi emi a ma mu aso temi Ibadan ni mo n gbe mo si ise wa ta n se Eko lo wa te ba ti fe wo aso yen e tete ma so fun mi emi a le ma ranso lati lo gba aso mi lodo Dakina ka le pade nibi ti a ti fe sise sugbon won n tete n so fun mi gege bi ogun ti mo n fesi ninu bandi eniyen wíwára tí àwọn tá n sọ yìí wọn kéré sí mi gan igi mújì sórí ọpọlọpọ àwọn tá n sọ yìí èmi mo fọwọ ara mi mú wọn wá sínú báǹdì yẹn láwọn tó tún dojú ogun kọ mí so ìgbà míì tí n bá wá lè meet up pẹ̀lú aṣọ yẹn mo ti máa máa tí wọn bá tètè sọ fún mi mo ti máa máa ṣọ mí sínú báàgì mi bóyá tẹ bá rí ta bá play táṣọ mi bá yàtọ̀ so ìdí tí mo máa fi wọ aṣọ mi nìyẹn bọ ìgbà tí wọn wá lọ fẹjọ mi sùn ẹni tó jẹ ọgá iléeṣẹ yìí mo expect pé ó yẹ kó pè mí pé ń gbọ wọ lágbájá kí ló dé tí aṣọ ẹ tó fi yàtọ sí táwọn tó kù kò bí mi lọrọ yẹn ìdájọ tó máa gbé kalẹ ni pé tí wọn bá ti ráṣọ mi lọrùn mi wọn mẹsàn pé wọn nà mí wọn dẹ ya gbogbo aṣọ yẹn mọ mi lára ẹ wá wọjọ orí mi kí mo ṣe wà yìí inú iléeṣẹ tó jẹ pé ìdajì ọjọ orí mi ilé iṣẹ́ yẹn ni mo ti lò ọdún 22 ni mo ti lò lẹ́yìn
bi mi o ba te wa wo aso yen gan to je pa aso le ni mo wo after all mo mo ru se tan se ise gbadumo ni se wa emi na de mo aso to ye to to si mi lati wo lo siru nu agbo be so at least emi believe pe o ye ke ni ye pe mi pe ngbo wo lagbaja ki lo de to ba won aso ki de salaye sugbon ko gboro mi the next thing ni pe to ba ti aso mi lorun mi ko ya aso yen mo mi lorun ko de na mi which is more way. Say, oh, what proper? That's the Peru language, yeah, but what do you mean? Well, they try that's a life, and yeah, that's the way, yeah, what's right? So, what could try that's the guinea? That's the listening to me. A minute then, some more cocoa. I balag by everybody, but just so tangy. Oh, the door in shaking me. Oh, lazy. Ah, some more caramel. Oh, Friday. Baba, my balloa, because. Gbogbo nkan lo gba lo fi ju mi lo sugbon baja ban sabe o ye kekun na saba ja ni somo koko pe pe ni kokon ma fe ma ri mi gege bi pe en to nkan le yeye bo se wu so ide ati tumo ngba mo de try ati salaya ra mi ti o to ko ti o gbo leyin mo de tun wa try lati lo after toro e sele ton enu jejere manager wa pe mi mo de onu eniyan mo tun dagbo igba to dede ibi ojo ko si mo lo ba lati ki so mo de be se lo bere ti ran mi sile so ran mi si ya ran mi si baba da wo pe mi o gbe baba wa bi mi de gbe ya wa bi se o ba se se bo yo ma gba le mi lo so de bi poro yen olohun lo ko ri abi bi njo bi ari ese yi ese olot imoran ti mo ri fun awon odo to nbo leyin nipa ati pe gbogbo mo nilu lapapo ibudo o le ma je nilu nko je pe be ba gbo pe won ba gbo pe nkokon sele ni ile ise kan ki won se wadi won to ma gbaru be yen lo in the sense that pe pasan ta fin aya le ni o nbo laja fun yawo tori pe e mo nkan to sele teni e fi kuro bo e ma wo pe olorun ba to n pere ko dawo ore duro te ba lo sibe te se wadi pe ki lo de tani fi kuro pe tori pe boya be ba deyin e wa mu yin lo loyinbo e abi boya be ba de be won ri pe eyin lagbaja kan le wa be eyan ba kori bo ru nkan be o ma pada tabuku bo wale ni ti iru ise ikede re I see to lati bere pepe pe eyan ko debe ko si pe iwe kan la npo wo bo ko si pe ki to wole seyin bye bye ni iru eni be iya lo ma pada babo nbe o better ki e ba ti won ba ri paye kan si sile lodo elere tori to be honest with you awon olorin fuji te ri won ni eto kokon o sugbon wo to ba fe won lenu ba to ba fe debi kan awon ti o le to yen to ba lo gbere lo kokon gbere lo sibe o to bi e ba ti ri ko ma faramo imoran mi ni pe e kan ma e ma ri ni ri pe aye sise ohun to lohun ba so pe da o je ni aye e o ma pada je e ma ko ma do tara won lopo fun elere kan ngbe lere te ba wonu ogba lere te n ba moto bi mewa te n ba moto bi medogun ti eyin te wa jo nsise to je pe elomi ile face man face you lo ngbe ko si pe bi won ba li omo mi ni ni omo elomi omo te ni e bi ni school ati rowo school yen so o di wahala so ki la boro pe I want tell you yon la ti o de si nkankan pe achievement kankan leyin iru elere be so imoran mi ni pe everybody ba jo ni sekere o ko je oniji tabi ojo ni kini papa julo awa ta lulu yi so dawon people yo recognize wa to be honest with you awon olorin te ri yi won papa julo awon ni juju si so sugbon anything to nje fuji odaju aye ati torun lo po ju nu won won de fe loyan debi pe won fe ka won to niyan ko jere yan ẹni o ba wa fẹ ẹkọ ẹlẹkọ lẹgba ẹlẹgba má fọpo mi dáná ọjọ kan lèèyàn máa ń kọ.
to ba wo ko gbe re lo be ko ma ni ajo so kan sugbon imoran mi ni pe whatever bi ti eyin awon to je bi onilu to nbo leyin e ma gbo paye si sile mi kan kekan le sare lo si bebe ti lai ni ajoko so lai ni akowo bowe alajoko so ani pe boya akosile kokon lo mu awon olorin yen papa ju lawon ni fuji yen ti won fi fi ya je gbogbo nilu tori npe ba eyin sin moto ma lo bi medogun o ni ye security ten ko leyin awon manager gan ti won pore mu won manager to je pe ko se to le lu omele ko se ni to le lu sekere awon eyan tun wa duro won to awon eyan tun gbera wole wa lori ota wa wa dabi eru so de bi pe e ni le soro ki won de try lati se kini ki ko je kenu ko aiko enu lo nfi ya je opolopo nilu leni tenu ba ko boga ba te fe gbegbe se kan igbenu ba ko to je pe to wo lagbaja bi bayi la nlo ibe le everybody lo bo latara won tan so yi igbe ba soro ton si ara won na ni o ti gbera lati lo ba won ga ye pe meeting bayi la ma se so it's of me gbo ba de ti gbogbo meeting te se so eyan le so si lori nkan ti en fe se yen so koko oro mi be ni pe ka fun mo choko ka de kura wa ni janu so gbogbo nkan to ba de sele ninu le se yen ka je pe to oro ti won ba ba lenu he ni won ma ba lenu bi ko se to fe ba teni ko je awa na ngbiyanju pe benu ba joju ati e ni ma se dada fun wa ka la fe baru le ise be je a lona mi emi oni ise mi ise ti mo ba lowo awon baba to bi mi lomo lele lati igba ti won ti bi mi saye ti mo ti wa lomo odun meta emi ti wa ndi ise so mi le gbadura bi mo ba nje ti mo ba mu ni dise mi o gbodo gbadura ki le ise ko baje so koko oro mi imoran mi ni pe ki awon onilu toro nilu lemi le ba soro ko won mo ohun ti won se eni onilu to ba wa leyin olorin papa julo fuji na ma tenu mo oko eru ni won wa oko eru ni won wa so to ba de ti mo ohun to n se a je pe ni o ba wu be ko ma ba gbe aye e lo be so ti won niyan ko je nkan ti mo ri nigba ti mo ba won ba ti mo ba so ti mo so yi won wo won ma wa toto nu mi eyi ti won ba ri yo nbe ni won ba moran ti mo gba loro ti mo so yi won yo ti won ba mo ko le sa won lanfa ni nbe nkan ti mo fe so ni.